gbogbo eyan bi amaye e gba mi o Okanlomo nle pa emi mi o pekele pekele aruje gbese ta aruje gbese ta ni osan e ti ora osan yo ba awon aba wa ni ifa ni ile te ba fi to omo iri ni o wo e mo je so pe yoruba abi mo je pa e mo je pa awon aba wa gbogbo tori owo we pa wa ta ifa lo pa baba yan ko joko po yan kan ile te ba fi to omo iri ni o wo ari Okanlomo ẹranko lọmọ owó àtàwọn ọmọ aláwàdà yìí aládùn àbíkíní jẹ gbogbo kúra mọjọ ọjọ ti tinubu bloggers ó tún ti fìwé ẹranko rẹ ó tún ti wùsọ aládùn náà. Gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹ gbà mí o ẹ ṣàánú mi o ẹ má jẹ́ kí ìyá tó bí mi fojú sunkún mi o Okanlomo ń lépa ẹ̀mí mi o tí n bá parọ́ mọ́ Okanlomo kó mọ́ dà fún mi láyé Okanlomo ń lépa ẹ̀mí mi o. Alaji onímọ̀lú ló bá mi bẹ̀ lánàá o. Ó yẹ kí n ọ̀nà bàbá yẹn kò yẹ kí n ṣe fídíò yìí ṣùgbọ́n àmọ́ ìgbésẹ̀ tó lè lọ gbé torí pé ó fẹ́ já ránkì mi ó ní pé kí n lọ́ọ́ máa ṣe apology video fóun mi ò dẹ̀ tí ì ṣe. Ó tún ti pè mí láàárọ̀ pé apology video dà Okanlomo ò dẹ̀ di sáfẹ́ndé yẹn ń ṣe apology fún torí pé àwọn bàbá bàbá tóun ti ta epo sáàlà wọn tóun ṣe apology fún wọn. Ètò àdùnmù ni pé nígbà ọmọ aládùn tí wà tọmọ wà kí gbàjáde ìwà ń pe àwọn tí ò lè gbà àwa tá a lè gbọ́ lọ́wọ́ Okanlomo rèé ọmọ ti wà ni ọmọ ti wà ni àwa mọ́mọ́ ṣe ń dì pẹ̀lú ẹ̀ ààyìn díẹ̀ ààyìn sókè díẹ̀ ààtún lù ní nǹkan lórí díẹ̀ tí ó rí ìjọ ní tó ẹ sáà gbọ́dọ̀ ó rí bọ́ ó sáà rí pọ́lẹ́ níjọ́ sí tó ní after ìtúnu àwẹ̀ àwọn ó gbé àwọn ò lè ẹ pẹ́ mọ aládùn òǹdè nìyẹn díẹ̀ èmi lé ẹkú pé ipò ta lọ́lọ́ ń gbà mí èmi lé bá ọtí pẹ̀lú Okanlomo ìbàdàn lèmi wà ó wá sọ pé Okanlomo pé owó àbàdàn ipò ń tẹ́tì yẹn tá lọ Okanlomo tá ní Okanlomo tí ó sì tẹ́tì yẹn ó jẹ́ pé wọn náà ò ní rẹ bára lẹni bá lóun lọ́wọ́ ó lápá báyìí èèyàn náà ń lẹ́sẹ̀ ni Okanlomo ẹni tí ń ṣe sóòmù Okanlomo ni ìgbẹ̀wọ̀kọ́dé mẹ́rìlandì tó dé us ń tọrọ jẹni kó tó lọ ṣe uber ló ń ṣe báyìí uber ló ń ṣe ó ṣe uber yóò gbèrò lálọ yóò sinmi lálẹ́ ó wá ní wọn náírà yìí náà ó wá ń ṣe fàlàfolò ẹ̀dá pé ìlú tó wà fọ́nfọ́n fẹ́ẹ́ lé tájú wá sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó wá mọ ọmọogun Okanlomo ni yí àwa sọ online yóò ní èmi ni boys of other muslims èmi ni kíjẹ ló ń pè rẹ ná yóò ló kọ́ kọ́ tó bá pè rẹ speaker àbí kòkó àbí kí ló bá pè rẹ speaker speaker olóhùn speaker gbogbo mùsùlùmí ebi ní npa Okanlomo ebi ní npa bó ṣe máa ń sìn tọ́lọ́ bá bójú ẹ̀jẹ̀ kí tinubu mọ̀ fún apartment yẹn kan tọ́lọ́ bá ti bójú ọjà kí tí mo fún apartment yẹn kan torí ìyẹn tó wà ní pé bóyá wọn fún ọ̀nà kọmíṣánná ni o bóyá lẹ́pù wọ́n fún ni o bóyá contract wọ́n fún ni o kò tí ì mọ̀ wọ́n sì á ṣe fòlòfòlò kí ẹni tí ó ràyè wa ẹni tó wáyé bẹ́ẹ̀ roko ogi kára lára ọ̀kadì lálẹ́ Okanlomo wa ń dẹ́rù bàwọ́ Okanlomo ó ń dẹ́rù bàwọ́ Okanlomo ta ni ìjọba kúrọ́ pàjọ Okanlomo kọ sáàdì pé gbọ́ pàlórí mi ni ifá ń gé wọn lọ́wọ́ lẹ́yọ̀ kan ni ifá ń jọmọ́ lẹ́yọ̀ kan ni ẹ́ táǹtòfá ta ló tó ifá àwa ọkọ Okanlomo rèé àwa ọkọ rẹ̀ rèé èmi ò lọ́rọ̀ tí ń bọ́ Okanlomo sọ́pọ̀ ẹni tí ò ní láárí èmi mò ń bá sọ̀rọ̀ ó lè ní láárí ọmọ tẹ̀lé sólú lóṣèlú kí ṣé bí ilé tẹ̀yẹ̀ fi tọmọ ìrìwó náà ni àtòun àtàwọn ọmọ tí wá ọmọ kékeré ọmọ inú rẹ tí wá ń tẹ́tì ní ìsìn báyìí gbogbo yín ẹjọ́ lẹ́yìn iṣẹ́ fọlọ́sẹ̀lú ni nítòjú yẹn sì máa ń rí bíi kéèyàn ọ̀la tán lọ́mọ náà rí mu ìyá aládùúgbò àbòǹkù mọ̀ ló kọ rẹ̀ nítòjú yẹn máa ń rí bíi kéèyàn ọ̀la tán lójú tiẹ̀ náà rí mu sẹ́rẹ̀ ìgbòho ló gbòbóde sẹ́rẹ̀ ìjà wa bẹ̀rẹ̀ láàrin wọn sí àdúgbò ìbẹ̀sọ̀rọ̀ ìtìrúbù ni
mo ti wa sinu mo so ba se mo rigbo sugba mi awo ni gbe leri ni eh se ti ba so ba sinu se wa ni ko mo ibo wa bobe ni abi ko ma wo se wa bobe ko pos ko se tori emi mo mo ni fe na mi pupo ju sugba mo pa wa na si pe a wa so selu pe a ta lolo e wa se kini kan kini kan eh ka ni ka po yo ni yo ni isa te yin ke mi gbe dani o tomorrow selu ni emi o le tele yin ke so ro selu moni ya jomo yoba iya je na yoba a n lo si peru oku esin oko ofo oku esin mama mi so ro selu bole bole selu le ba lo se mi o ni je mi o je na ki wa lo yi pada laarin ni ninu na yoba ki lo yi pada la ye wa bi yi pada la wa fe ngo te wa na ni bi ka anu lati gbowo lati bo ka anu lo da ka lo da ke ti a di gbowo amo yan wa fa bi pe ya e ma se lo salaam ibro salaam nta ke mi no ma se nu emi sara yin ai sara kan na sugbon mo soro yi lati ja okanlomo wo ni o kan da ye ru ni e so mo re o ni bi re e o re yan re bi okanlomo o kan da ye ru ni bore bi bore ni igidogi igido figiya igiya figido be en ba ri lele lomo me ikuru be en ba biru okanlomo 99 te en ba biru okanlomo 99 me jani mo lo sunro mi okanlomo ogun o to kan iru e o to kan omo o da ni ti o pe so ra muslimi yoku gan ori opopopo na ku ele danuro nnu ele danuro re okanlomo ti da ni gbogun mo ru o ko yin gbasawo o ko yin awo sigba o ko yin wan si e o ko yin esibi o ko yin si o lo ko yin si di o ti sori won apo okanlomo ni wa so fun pe seyi ki wa eyin ni o nwa si agbe ni omo yen eh ta olohun ogulo eh agbudo ba fa case en si o pan yin fun ayin gan le en tin da yin fun ayin ru ta pa won kan to di won pe laarin won se wa bi ese settle ja ni ara yin na won se npe gbogbo yin wa begu okanlomo oni kilo kalama ko ni sori re kini ja kalama o je ti yawo re ke so mo fe ba soro ke so mo fe ba soro o ba tin tete mo so npe layi mo tete omo lomo fomo lomo lorun le bo ye pe nto yo to mo na je lo nyo o wa nwo mo wa badan ni npo wa badan o se pe ne ba temi okanlomo to wa badan to wa pe ne ba temi oni sori re to wa badan pe ne ba temi okanlomo to wa badan pe ne ba temi pinema temi ko wa ku gbogbo iyan tuto ti mu gbogbo ti a to ti je gbogbo ri to leun ko wa face mi nemba temi ni o pe se bo laya dada o si ni ge pinema temi emi oni nkan kan o laula la ni leyin laula wala ku ata ila ila biabia abi kele pe pinema mo rap se lo yin ti daru awon o wa 13 omo alado egbe aburo re o wa 13 o wa tule babada won le o le mu kan ti agboro yen o wa kamila pe a o si je pe okanlomo yi ni o mo da ni o mo da ni o mo da le lamu awon lawon ti sawada tele si fa si ti a pe wa la awon mo na po awada le nse o mo ati bore kan na ma pe bore kan na ni kini kan suna eyun yo yin o je bore bayi o na kini kan suna eyun na e le sawada e ti mo da soro eyan gidi salawada ni e joko di awada yi e mo da soro eyan gidi mo e se eyan gidi alawada ni e joko di awada yin e fawo yan gidi le ko mo soro yan gidi okanlomo na ko le okanlomo ni contact kan to le create ko ma ke ko ma ya ko mo kankan ko le ko le ko le kala mru ko le dala mru ka de le okanlomo tan so ko le yin ko wa so la e mo so e lo wa video okanlomo kan wa to kan mo program kan wa pe ya program yi eh nipa nkan bayi no Quran o ye ala ala alabi ni alabi awon ni kan won se bayi ko se bayi e le program o kalomo nkan to soro nipa en tan gbedani leyin ko sa wa mo dara wala le online si eyin wa le mo eyin wa le yin mo da lo en to tin yo were ya en ti were tin yo ya tin da were ya nkan lo yala o kalomo yan gidi mo jo kalomo ro me fa won babi nu omo ke soro yin la bawa sumo iwa okanlomo abi kilo pere se meto o le wa ba de ko wa gbe nikan mara
tori po mo yi omo to e mo ni laujo baba de mo yi soro mo bi ya kankan nu yin da bada ko wa ni kankan la ile aba ti wa ni bi so gbo ibadan mo pe bi pori yo ba ti da ibadan mo pe bi tari ti ti wa lele so ri ibadan yi okan mi ibadan bi pe ti mi ti mi ibadan ti mo wa yi okan mi ibadan bi pe ibadan na pe bi okanlomo se gbo ibadan na pe bi fomu nu yin mo lu bi to ti wa o ri pe lori bo central blo ton ton travel pada o para ka ba mo tori ami owo flight gan gba hun en okanlomo an deru ba yan badan bi wa tete yan badan bi ah aya ko okanlomo o okanlomo aya ko o mo se video okanlomo se video fun o mo fe gbun we to ba download leyin video yi o ma le yan mo fe gbun we o wa tete yan alado o abi ko wa tete yan badan bi o tete yan olomo ki lo se fun e ke se bi abi awon maya ni o ti won do ton do soju kan iru okanlomo kini okanlomo la okanlomo ko kan le nan